يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. انت باكي ودي ibiti abakewde àti tú kíni dí tá fi gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí gidi. àti tú kíni dí tá fi gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí gidi. tọ́lọ́hun ń sọ̀rọ̀ pé ya ayyuha alladhina amanu kutiba alaykumus siyam. kò sọ̀rọ̀ à ń pààyàn bẹ̀. kò sí ọ̀rọ̀ à ń pààyàn bẹ̀. kò sọ̀rọ̀ à ń dẹ́rù bàyàn bẹ̀. kò sí ọ̀rọ̀ à ń dẹ́rù bàyàn bẹ̀. àdíìsì sì ni yóò máa tú kúránì fún wa. àdíìsì ni yóò sì máa tú alukùránì fún wa. àdíìsì tó fẹ́ máa tú alukùránì fún wa yìí àdíìsì tó lálàáfíà ni o. àdíìsì tí ó sì máa tú alukùránì fún wa àdíìsì tó ní àlàáfíà ni. làwa mú àdíìsì kan wá tí gbogbo kálukú wa mọ̀ kí ládìsì ọ̀hún tí jìbìrìlù wá kọ́ gbogbo àwọn sàábé tánàbí wa ń sọ pé jìbìrìlù ló wáyé o yu'allimukum dinakum gbogbo ẹ̀ náà láti wá àdísì yẹn kò sọ̀rọ̀ à ń pààyàn ń bẹ̀. gbogbo àdísì yẹn pátá kò sí ọ̀rọ̀ à ń pààyàn ń bẹ̀. ìyẹn ni pé kò sínú ẹ̀sìn. kò sí nínú ẹ̀sìn. ká sọ wípé à ń pààyàn. ká sọ wípé à ń pààyàn. gbogbo ogun tánàbí jà. gbogbo ogun tí Ànábì jà defensive war ni. ogun ìdáàbòbò ni. gbogbo àwọn tí tó bógun yẹn lọ ní kèfèrí. gbogbo àwọn tó bá ogun yẹn lọ ní kèfèrí. wọn ju 100 plus lọ. wọn ju 100 plus lọ. kò sí ètò sọfà nẹ́bí pé. sallallahu alayhi wa sallam. òótọ́ ló sọ. an tashhada an la ilaha illallah. وأن محمدا رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا. إن استطعت إليه سبيلا. ogun náà ń jà ń bẹ yìí lọ nítòsí gbogbo má gbọ́ ogun yẹn kó wá dorí kọbẹ̀. kò sí sìtọ́ àníyàn dánẹ́bí sì fún lésì. àwa ń ṣe mọ̀ pé báwo ló ṣe mọ̀ wípé òótọ́ lànẹ́bí sọ. sallallahu alayhi wa sallam. qala fa akhbirni anil imani. ọdún wa bẹ̀rẹ̀ pé fún mi ní ìròkín ló ń jẹ́ ìmánì. qala an tu'mina billahi. ó ní kó gbọ́ Ọlọ́hun gbọ́. wa malaikatihi. kó gba gbogbo àwọn màláíkà gbọ́. wa kutubihi. kó gba gbogbo tírà ẹ̀ gbọ́. wa rusulihi. kó gba gbogbo àwọn òjíṣẹ́ tó wal ránṣẹ́ yẹn yawmil gbọ́. akhir. kó gba ẹ̀kọ́jọ́ gbẹ̀yìn wa. wa tu'mina bil qadari khairihi wa sharrihi. kó gba pé kádàrá wà. kádàrá yẹn ó dáa ní o kò dáa ní o èyí tó bá pín fún ẹ ń bẹ̀ gbà ipò wà. qala sadaqta. ọdún wa sọ wípé òótọ́ ló sọ. qala fa akhbirni anil ihsan. mo sọ àwọn wọ̀nyí àti tú wọn àlékún ẹ̀ gbà ló ní ó máa sọ fún wa òótọ́ ni à ń sọ ní àbírọ́. ìgbà táwọn Ahlu Sunnah dé wọn ni Abul Hasan al-Ash'ari àti Abul Mansur al-Maturidi àwọn ni Ahlu Sunnah. kì í ṣe ẹgbẹ̀rún ọdún but a rí i pé àwọn Hanabila làwọn ará Maka nígbà náà. àwọn Hanabila yìí àwọn ni wọ́n ń jẹ́ àáfà ní Saudi gbà yẹn. ètò ìdájọ́ ètò ọ̀rọ̀ ẹ̀sìn àwọn ni wọ́n mójútó. àwa di pé ẹ̀yin yìí bí bàbá ẹ̀ ṣe rí nìyẹn ó wá tako bàbá ẹ̀ gbọ́. Muhammad Abdul Wahab ó tako bàbá ẹ̀. Muhammad Abdul Wahab yóò tako bàbá rẹ̀.
ó tako àbúrò bàbá ẹ̀. ó tún tako àbúrò bàbá rẹ̀. abẹni tó jẹ́ gbọ́n ẹ̀. abẹni tó jẹ́ gbọ́n ẹ̀ ó tako. tó ń jẹ́ Suleiman. tó ń jẹ́ Suleiman ó tako yẹn náà. ìyẹn ni pé wọ́n sí on the same page. wọ́n kà á sí pé irú èwo ló gbédè yìí eléyìí ò sí lára ẹ̀sìn ni wọ́n fi tako. ó tako wọn ó rí bàbá ẹ̀ fín. ó tako wọn ó rí bàbá ẹ̀ fín. ó rí ẹ̀gbọ́n ẹ̀ fín. ó rí ẹ̀gbọ́n ẹ̀ fín. so gbogbo ẹni tẹ́ bá rí tó pèrè l'Ahlu Sunnah tó jọ mọ ẹ̀yin Muhammadu Abdul Wahabi ìntẹ́ máa rí lára wọn nìyẹn. gbogbo àwọn tó bá wá tí tẹ́ bá ti wá rí tó jẹ́ pé ọmọ lẹ́yìn ẹ̀ ni wọ́n jẹ́ ohun tẹ́ máa rí lára wọn nìyẹn. wọ́n máa tako bàbá wọn, wọ́n máa tako àfá wọn, wọ́n máa tako ẹbí wọn, wọ́n sì máa dàrú àdúgbò rú. ẹ lọ wò wọ́n látòkè délẹ̀. kama yakunu al-murabbi yakunu al-murabba. bẹ́ẹ̀ni tó tọ́ ní bá ṣe rí lẹ́ni tá a tọ́nà ó rí. bẹ́ẹ̀ni tó tọ́ ní bá ṣe rí lẹ́ni tá a tọ́nà ó rí. ó nìyẹn àwa bọ́ sí àdìsí yẹn àyànjú ẹ̀ àlàyé mo tún ṣe lórí ẹ̀ léwu ká máa rọ́ba fín ká máa rẹ́ni tó bá jù wá lọ fín. ká máa rí ọba fín ká máa rí ẹni tó bá jù wá lọ fín. ká máa rí àáfà ẹgbẹ́ àáfà ẹni. ẹgbẹ́ àfẹ́ ẹni ká máa rí fín. wá wọn ni ìṣe wọn sì ní pàpà.